ya mi o soro mo ni ga pa ni wo wo gun olukiki o ran gan gan to ka o du oba ta la oba to sa arin gan gan suru na ma rin gini kakiri mi ji bulu ki lo wa ka o rin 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 o do le bi to lo rin gini ki lo wa kiri gan modifala modifire eh pele o ba difala o ba ma di wo anywhere ko si to kati bi to ba won ko ma difalo nti mo fe ja esire awon ti mo n gbadua fun to wa san kan si to fin akuje to fin de won o fe ko jawo to ba jawo o ma ri were o eh dakun dakun ibo lo ti n bo to lokun lohun to jawo nu bi ati le wa ni mi de jawa mu wa na man o wa na ma be omo de re o ma wodi iya re lo ma sa o n gba mi lapa be aja re wa ti wole tekun o se to ti o fe je we de si nkan kan to fe fu we mi aja aja to wole tekun yen o ma se fa jile ekun ni to je ma ti fa ja ma mu nkan ta ma je nkan wa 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 kini oruko ti e ni alaro emi o lo le alaro there is nothing that will ever take me to alaro sa be ni ko si tun fe lo si nbe ko ye awon aso mi wa oke mi ni lati pa alaro mo emi ko wa fun e ni one ni abi ko ye to ba to trespass dodo awon ti mo n gbadua fun nkan ma se o wa ti koja aye re bayi o o si jodo ki ko leko ki jo loju ni lo kuro ni bi ta wa yi lai fara gba nkan o gbada mo si ni o mo gbada mo si olomi tutu gbada mo si olomi ite gengen o da ba o eyi ya mi o soro mo ni ga pa ni wo wo gun olukiki o ran gan gan to ka o du oba ta la oba to sa arin gan gan suru na ma rin gini kakiri mi ji bulu ki lo wa ka o rin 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 o do le bi to lo rin gini ki lo wa kiri gan wise to ba je pe wise ni wa mo wi pe ko si ohun ija oloro ti a ko si mi ti yo pa mi lara iyan tumo si wi pe no weapon form against me shall prosper abe ma gbo amu amu ku meko iwo pe iwo ka ise bibeli fun mi iwo ka ise bibeli fun mi adaku ibi to ka nisinsin igbo lo wa nu bibeli ibi ti wọn kọ si ti wọn kọ si ni bi wọn ra ẹtì ẹsi bi tọ print ẹsi ni bi tọ print ẹsi ni gbígbé mi ò mọ dájú lò tó ṣùgbọn agai ló máa jẹ kò ń ṣe agai abakuku ni wọn sọ bẹẹ náà abakuku tó bá sí lágai a wà lábákuku àlórí ẹ o pé lémi ọ ní làákàyè bó ti wọ ọmọ jẹjẹ ọtọ sọ̀rọ̀ ẹsẹ̀ bíbélì tọ̀sẹ̀ kàtọ́n báyìí tọ̀sẹ̀ kàtọ́n ìwé àìsàyà ló wà 54:17. bàbá o. ọ mọ kọtọ ọ ìlígbà dára sí mi tí ó pa mí lára mélòó lára rẹ. excuse me ẹ mọ báyìí bùrù. bíbélì ìwọ ti gbàgbé pé ni i pé ìṣúlá àlú òge òpó ló mọ báyìí jù. ọgbà gbà mí ni. òun ló mọ jù. èsù ló mọ bíbélì. èsù láàánú ògiri òpó ẹbẹrẹ àti ń jẹ látọ pa. jẹjẹ obi jẹ sari ma gada òsì o ti mọ náà nìyẹn o ti mọ nìyẹn èmi ò mọ ṣùgbọ́n wọ́n mọ jẹ sari gbé ẹdí bẹ kò ṣe ń wù mí ọlọ́run pè mí o. bíbélì kọ́lé léyìí òjọ́ ta lásán ìta máa fi ń kọ́ kíní sí ni ọlọ́run pè mí kò rán mi níṣẹ́ èmi ò kò rẹ kò fèsì tì mí rí ṣùgbọ́n àwọn ìyá abẹ ní agbọ́n àbáwọn ìyá kíní àwọn náà kàn ń overlook àwọn mistake mi tẹ́kọ̀ọ́ fẹ́ mú mi ní wá ti fún mi finish tipẹ́ ṣùgbọ́n kàn ń pe ọmọ wa náà ní ẹ fílẹ̀ làwọn ìyá yẹn ṣe overlook mistake mi àbí kò yé ọlọ́run pè mí kò rán mi níṣẹ́ ó ti àwa la kàn ń bá bí ìgbà táwọn tó ń bá ran iṣẹ́ ìránṣẹ́ jẹ́ fáwọn tó jọ ìjìnà ìránṣẹ́ ọlọ́run. yẹ túwọ̀ sí wípé ọlọ́run ò pè ọ́ pè mí irọ́ ọ̀dà àkọ́ bọ́ọ̀bà gbóná kọ gbóná bọ́ọ̀bà tutù kọ tutù ó ní kò gbóná kò tutù òun ò tún dànù. bàbá o. inú bíbélì ló wà o. ẹ mú bíbélì gan. kò lè yí ọ. kódà tutù yẹn kódà ìyẹn ò dáa bí gbóná yẹn gangan ni mo fẹ́ lọ gbóná báyìí ní ìsìn màá wá lọ sí ṣọ́ọ̀ṣì gangan ó dẹ̀ láwọn tó ti máa ń pèsè fún mi ti pẹ́ tó ti máa ń pè mí tì mí dáhùn àwọn original àwọn yẹn kò ní ṣàwárá bíi fake báyìí ẹ̀dẹ̀ kí n máa lọ bá wọn ń sìn máa ní kó gbàdúrà fún mi kó dáríjì mi kì í fàyè mi fún jésù kí n máa.
Jesu. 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 Original. Hey. Se fake tawa. Jesu to da uruko un. Uruko nla ni o. Uruko to lagbara gan. Uruko to lagbara ni. Lagbara gan. Mo fi se o. Mo fi se. Jesu ngo go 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 ni ko lo di romo. Fe lo di mi o di di romo fe di mu. Ko di mu sisin. Fe di mu ni. E se kan e ma binu. A jo wa na ni. Sugbo wa. Wa. Ka ni wi pe mo se wa wole o ki wa fi koko ko. Leme. Ah. I said, me ya gan won yi duwo ise mo tun belegbe mi eh stop boy stop boy stop boy mo si ni adara fun mi ko si wahala sugbo bo se nlo yi mo je tun ri peke se re nibi o yin o ko se problem bo ba don wo tin ba tun ma wa o fe gbe kan wa fun yin ni e pele omo dada ni o omo dada ni o baba mo ya soro kan fi bele kan ko ma wo awon awon mo mo je kin to mo je kin to awa go nkan ta je la wa ki kilo bele nkan ta je la wa ki engo en sori yin na be jwa eh semi semi original eh se gbo kini bo se wa yin se kan costume jesus jesus costume nice one nice one eje na ku ti be so wa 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 le o wa le bi ko si nkan kan le fun ra lo so ni isin pe fake ni e ko si nkan kan my brother wo den tap mi o gba pada le kan ni ki na tap e bayi o ni te mo ti ja e ton ni so si nkan kan gbe ni ba re o tutu ni a mi je ji te kan lo fa yin wa fọlọrun ka sin ọlọrun ni jina se te mo ti ja e ton so a n gba ni ba si nkan kan gbe ni we le we le ni o ala o da o lo nje kankan le awon ti wa ju ni awon ebo ta pese to kagun laya o se bo kankan fun ra lo ni fake ni lati lo ji se mo to ni no ai ko te ni eko ati yo be maje maje be ah ko si ro nje to se ni mo ni je o lo ba ba we ni baba yo ja lo ja lo ja lo ba we ri ja lo ja lo ja won koko si waju ba du bo e mo ti wa ba e wu ba e sha ni so ni so ni so baba yi ni so kali ki buruku